as Lanke continues his journey in search of his dead palm wine tapster, he comes across a strange couple who promises to show him the way to the town of the dead if he can bring back a mystery item from the blacksmith. Lanke outwits this strange couple and he passes this test. The shocked couple gives him another impossible task. Wọ́n ti mọ́lé ikú pẹ̀lú ìmọ̀ o. Èmi ò lọ tààrà sílé ikú o. Òhò, mo fẹ́ mo kọ̀, mo fà wọ́n mọ̀. Bó bá jẹ́ pàdé ló lárọ́, bó bá jẹ́ pàdé ló lò sùn, bó bá jẹ́ pẹ́lẹ́kẹ̀lẹ́kẹ̀ ló lẹ́ fún. À, mo fẹ́ mo kọ̀, mo fà wọ́n mọ̀. Torí pé ní ti mọ́lé ikú pẹ̀lú ọgbọ́n, wọ́n ti mọ́lé ikú pẹ̀lú ìmọ̀ o. Oh,
Namaste. Namaste. Ìyàwó mi, ní o ti ẹ̀rọ wípé Omuti yẹn tó lè padà wá mọ́. Rárá o, kò lè padà wá. Ṣé yóò mọ̀ wípé kò sẹ́ni tó lè ṣe ohun ta ní kò ṣe yẹn? Láyé. Bàbá òrìṣà, ikú dà. Ẹ̀kọ́ sùúrù. Mo bá yín mú wá lódìdí nù. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sí ni o. Ikú òṣòro láti mú. Gbábọ̀, ikú tẹ́lẹ̀ fẹ́ lélẹ́yìn. Èwo tún lélẹ́yìí o. Bàbá yẹn àti ìyàwó rẹ̀ wọ́n ní kí n lọ gbẹ́kúdè wá fáwọn sínú àmọ̀. Mo wá gbẹ́kúdè tán, wọ́n wá fẹsẹ̀ fẹ́. Àmọ́ kò burú náà. Èmi ti ní fúlápọ̀ nìyẹn, mo kú tì.
ọjà o. Ẹ jọ̀wọ́ mo ń wá kíní kan ni abọ́dọ̀sọ ẹja àtàtà olóhùn tí mo ń wá kiri àbẹ́yẹn mo fẹ́ gbẹ̀dà ni. Yẹlẹ́wẹ́lú ẹ dákun yàrá mi nǹkan. Wọn ò wá sọ́jà lẹ́nu ọdún tó mẹ́jọ. Ẹ dákun kí wọ́n fẹ́ rà o. Abọ́dọ̀sọ ẹja àtàtà mo fẹ́ rà. Abọ́dọ̀sọ ń dàbí wẹ́wẹ́. Abẹ́ ìtọ́ bá wọn níbà. Èyí tó bá ti ọ̀gbọ́n ó ti ẹ̀yẹ. Mo ṣe tán láti gba yín wa láwọn sí ibi. Kódà mo tún ṣe tán àti fi ọdẹ lé. Ọmọkùnrin tó dára bí èyí o. Mo ṣe tán láti mọ ọmọ lọ. Ọmọbìnrin oníyàn ọ̀rọ̀ rẹ yé mi. Wọ́n náà gbàjẹ́ lọ́mọbìnrin ṣùgbọ́n ilé mi kò ṣe é dé o. Yára wá padà sílé rẹ o. Jọ̀wọ́ kẹ̀yìn sílé rẹ ó yàtọ̀ ìròyìn ìjà. Rárá o. Àìrẹ́jà kì í jẹ́ ìwò látòní lọ láti lórí mi sí lẹ́sẹ̀. Ó ní tirẹ̀ o. Bí sí o bá lọ sí ni màá bọ̀. Bí o bá lè tì ní rè o. Ohunkóhun tó bá wù kó mọ ṣẹlẹ̀ sílé rẹ̀. Mo fara. Dúró rẹ̀. Wọ́n ní ìrẹ́jà mọ́. Àìrẹ́jà kì í jẹ́ ọ̀rẹ́ ìjà. Ọmọbìnrin oníyàn ní ìrẹ́jà mọ́. Àlọ́ rẹ̀ jà. Rẹ̀ jà. Ọmọ oníyàn dẹ́yìn lẹ́yìn mi tètè lẹ́yìn o. Ọmọ oníyàn dẹ́yìn lẹ́yìn mi tètè lẹ́yìn o. Ó má dẹ́yìn lókòdò àlọ́. Ó má dẹ́yìn lókòdò ẹ̀jẹ̀ o. Hello.